Àjọkẹ́ sọdún ayọ̀ o, gbogbo ayé ló ti gbọ́. Ọ̀rọ̀ ọbànújẹ́ oníkan ẹ, ọ̀rọ̀ ọbànújẹ́ oníkan ẹ o. Alájọkẹ́ sọdún ayọ̀, gbogbo ayé ló ti gbọ́. Àjọkẹ́ mú jójó jàre, mú jójó torí pọ́dún ti bá ọ láyé. Òní sójú ẹ̀mí ẹ, mú jójó ọ̀rọ̀ yìí àdáriwo tó bá lè mú jójó. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun o, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ṣà. Mo fẹ́ lọ rèé kí Àjọkẹ́ tó ń sọjọ́ ìbí lónìí o, Bùsáyọ̀ o. Ọmọ Àjọwọlé tó ń sọjọ́ ìbí lónìí mo wá kí. Ọmọ wọn nífẹ̀ẹ́ oyè mọ́ gbọ́ o, ìfẹ́ kárí ṣe lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ọdọọdún lòró gbogbo, ọdọọdún lẹ́wà ń wà o. Ọlọ́jọ́ ìbí dákun máa rìn kó mọ yan kàńdà, ìwọ lọ́lọ́jọ́ òní o. Àjọkẹ́ o, Àjọkẹ́ dákun máa dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ. Níní sọjọ́ ìbí rẹ kórí jẹ́ òpẹ́ láyé. Àjọkẹ́ wàá pẹ́ bí ewé pẹ́pẹ́ tí pẹ́ o, wàá gbó bí olúgbógbó sígbò o. Ọrìn mọ́ yóò dákun máa rìn kó máa yan kàńdà. Èní ní sọjọ́ ìbí rẹ, ọjọ́ tí àbí ọ̀sáyé. Ọ̀rẹ́ ayé ò ní jalè, ayé ò ní jalè kó pé wọ̀ ní ìgbà rẹ tí wọ́n ń dùn yọ lọ́wọ́ bò níjó parẹ́ máa yé. Ọpọlọ ni ó wá máa gbó, orí òbí ní dínkù dànù lórí rẹ. Ọdọọdún ni lọ́sàn lọ́gúnlọ́gún, ọdọọdún ni kọ̀ǹsán lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ọdún kan wà ní ìdè o, Àjọkẹ́ ọdún kan wà ní ìdè ká má ṣe rámọ́bí lórí àtẹ ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ ní ìbẹ́ṣu. Ojúmọ́ la ń parí ẹ lágbára Ọlọ́run ọba. Tẹ́lẹ̀ṣẹ̀ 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 sí mo bẹ́ẹ̀ náwó. Bùsáyọ̀ o, má kí ọ má kí ọ dénú ilé, má kí ọ dénú ilé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Orí ìfẹ́ nílé o, mo pé èrò tí máa ń rìn bẹ́ẹ̀, èrò tí máa ń rìn bẹ́ẹ̀, èrò tí máa ń rìn bẹ́ẹ̀ kó mọ́ fàáfàrà. Ibi ojúmọ́ ti ń gbé mọ́ wá nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ oyè, wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ní. Kákò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ ògbólú. Bàbá kọ́ba nífẹ̀ẹ́ bàbá gbogbo ẹbọ ni wọ́n mólúwa rẹ̀ ṣe. Èmi ti kọ́ba nífẹ̀ẹ́ mo là á kún, torọ́ba ló ní ṣẹ́ṣẹ́ fún. Ìran àdùnní làwọn Ọ̀pápáládọ̀. Ọba parí ńlá Adéjọkẹ́ o, Ọ̀páládọ̀ kan Ọ̀páládọ̀, Ọ̀pádárí ńlá. Ọmọ wọn ni oníjẹ́ ń bá wọn débẹ̀. Adéjọkẹ́ o, mo gbọ́ ṣàràrà. Agẹmọ lèmi ó gbé fún, agẹmọ tó ti kékeré pọ̀ láàyè yan. Adéjọkẹ́ ńlẹ́ ọmọ olódò kan kéré, ọmọ olódò kan tàràrà. Ọlọ́mọ odò tó sàn wéréké tó lọ sàn wéréké. Lẹ́yìn kùlé ọ̀sìnlẹ̀ ló dá bàtà. Onípele ó gbọ́dọ̀ mú, ìran àpáta kan ò gbọ́dọ̀ bu ẹsẹ̀. Kìdá onísọ̀bọ̀rọ̀ ni ó mú ní odò náà ń bẹ. Adéjọkẹ́ o, ó ti sọ́dún èyí, àtúbọ̀ péjú sí tẹ̀mí ni. Ọlọ́jọ́ ìbí o, Àjọkẹ́ o, yé àsọdúnmọ́dún ní ìsáwọ̀ àsọdúnmọ́dún o. Àjọkẹ́ o, àsosùmọ́sù àsáwọ̀ àsosùmọ́sù o. Àjọkẹ́ o, ó ti ṣẹlẹ̀ yìí, àtúbọ̀ péjú sí tẹ̀mí sí ni. Lásẹ̀lẹ́dùmarè ọba, Lásẹ̀lẹ́dùmarè ọba ò wá ní rí ọdún sẹ́kún. Tí bó ṣe lè pẹ́ lé ayé tó ọmọ ni tán náà mọ̀ sàré ọmọ. Gbogbo bá ti ń dáwọ́ lérere ni yóò máa jẹ, tó bá ń polóríire ó máa jẹ. Tútútútù là ń bá lólùwẹ̀rí, ayé èrè ọmọ tutù sówó, àmọ̀ tutù sọ́lá. Àjọkẹ́ adé ayé èrè ọmọ tutù sí ire ni. Happy birthday to you, ìgbà ọdún láyé ọdún kan ni kó máa jẹ o. Àyìnkẹ́ lórúkọ tèmi jẹ́, Àyìnkẹ́ Akéwì tó gbòde ni.